أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد àlàáfíà Ọlọ́hun orí ajẹ́njẹ́ tán rẹ̀ kó bá gbogbo ojú rẹ̀ àti tí ire tí ń wò mí gbọ́ mi ní dédé àkókò yìí àpòọlá jímọ̀ assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A pé àkọlé ọ̀rọ̀ wa ní èní ní nítorí t'Ọlọ́hun nítorí t'Ọlọ́hun. Tán bá bi mí pé kí mo ti torí ẹ̀ ṣiṣẹ́, kí mo tó gbogbo làálàá mi gbogbo kòókò mi tó fi mọ́rọ̀ tí ń sọ yìí náà kí mo ti torí ẹ̀ sọ, màá ní nítorí t'Ọlọ́hun. Wọ́n náà sọ pé nítorí t'Ọlọ́hun ló fi ń gbààwẹ̀, nítorí t'Ọlọ́hun ló fi ń kírun, sàárà tó ṣe ń jò ní ó ní nítorí t'Ọlọ́hun ló fi ṣe. Hájì, àwọn tó lọ hájì ń jò ní ìtàn darí, nítorí kí lẹ fi lọ, wọn ò ní nítorí t'Ọlọ́hun. Ẹ wá jú tún wa bí lẹ́ẹ̀kejì kan wá ní kí kálukú ọ̀dà rẹ̀ lóhùn nínú lóhùn nìkan láàrin wọn àt'Ọlọ́hun. Sòdodo pẹ̀lú ara rẹ̀, yí purọ́ fúnra rẹ̀ mọ́ kọjú tó pẹ́ jù. A padà bọ́lọ́hun pàdé níjọ́ tí ẹni bá tan rẹ̀ láyé yóò padà kábàámọ̀. Bíra rẹ̀ nítòótọ́ pé nítorí Ọlọ́hun, ṣé nítorí Ọlọ́hun ló fi ń ṣe nǹkan? Ṣé nítorí Ọlọ́hun ló fi ń náwó? Ṣé nítorí Ọlọ́hun ló fi ń ṣẹ̀sìn? Ǹjẹ́ kò mọ sáníyàn mi ń bẹ tó yàtọ̀ sí t'Ọlọ́hun? A máa ṣòro fọ́mọ ènìyàn tó bá fẹ́ bá rẹ̀ sòdodo láti gbàníyàn rẹ̀ yé ńgbà míì. Torí pé tí n bá ṣe rere kan lé ní tẹ́ bá kí mi já pé ẹ ṣeun àná ẹ kú náwó. Ǹjẹ́ ni tó kí mi pé mo ṣeun mo kú náwó tó bá padà wá lọ́la orí mi ò ní wú àti ṣe mí fún. Ǹjẹ́ ni tí mo fún lánàá tí kò kí mi já oore tí mo ṣe fún tó bá padà délé ní ǹjẹ́ yọ ara mi ó yá àti ràn lọ́wọ́ lẹ́ẹ̀kejì. Kí ló dé tára mi ó yá mọ́ láti ràn lọ́wọ́? Ṣebí nítorí ẹ̀yìn tí ó yìn mí ni? Ṣebí nítorí kíkí tí ò kí mi ni? Wọ́n á béèrè pé kí mò ń ti torí ẹ̀ ṣiṣẹ́ mo ní nítorí Ọlọ́hun, tí kò ti sẹ́yìn bẹ́ẹ̀. Wọ́n béèrè pé kí mò ń ti torí ẹ̀ ṣiṣẹ́ mo ní nítorí kí n lè rí ìyọ́nú Ọlọ́hun, tí kò ti sí nǹkan mi bẹ́ẹ̀. Irọ́ mọ̀ ń pa tanra mi. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa ń purọ́ tanra wa. Ẹ̀mí jámọ̀ ya níyàn wa wò gbogbo ìgbà tá a bá ń ṣiṣẹ́. Àníyàn ló lágbára jù ní oṣẹ́. Bàbá gba ládá lérí iṣẹ́ àníyàn ni. Iṣẹ́ tá a bá gba ládá lérí àníyàn wa ló dá lérí ẹ̀. Iṣẹ́ tá a bá gbẹ̀ṣẹ̀ lérí ẹ̀ níṣẹ́ eré. Iṣẹ́ mi ń bẹ iṣẹ́ ládá ni, ó yẹ ká rí ládá ń bẹ. Nígbà tá a bá ti ṣe tí ó bá ti sáníyàn tó dá ń bẹ, àkànṣe exercise lásán ni. Àwọn iṣẹ́ ayé tí è ṣiṣẹ́ ládá bí ká jẹun, kódà yẹn lè gba ládá lé lérí, táníyàn rẹ̀ bá dá lé lérí. Láwàní kì í ṣiṣẹ́ ládá nínú Islam, kì í ṣiṣẹ́ ládá. Kò sí bí Ọlọ́run ti pa aláṣẹ, Ànábì ti pa aláṣẹ ká máa wé láwàní. Ká tẹ pọ̀pá kì í ṣiṣẹ́ ládá. Àmọ́ tí n bá wé láwàní, tí n bá mú pọ̀pá dání, tó wá jẹ́ pé tí ń bẹ lọ́kàn mi tí mo fi ń dán wò, wọ́n ní pé mo fẹ́ jọ Ànábì sallallahu alaihi wasallam. Ìfẹ́ rẹ̀ kún mi lọ́kàn débi pé mo fẹ́ máa sìn jẹ tí èèmọ́ bí ìmúra. Ìfẹ́ tí ń bẹ lọ́kàn mi yẹn á gbé mi dédìí ládàá. Torí tó bá yẹ pé láwàní fún rẹ̀ ni àwọn olóòṣà abúlé àbítọ́lọ́ ń gbé ṣe pé nu Kùránì owó láwàní tí kú ni. Àṣà wọn ni, ìṣe wọn ni, báwọn ṣe dúẹ́sì nígbà náà nù. Bẹ́ẹ̀ wá ní gbogbo nǹkan míì tí ń bá rẹ́gísítà ara mi nísìnyí pé mo fẹ́ máa lọ gbé gym, mo fẹ́ máa ṣe exercise, mo rẹ́gísítà ara mi sí fitness center. Tó bá yẹ pé tí ń bẹ nínú ọkàn mi lórí ẹ̀ ní pé mo fẹ́ fi bá ìyọ́nú Ọlọ́hun pàdé. Bíi ti báwo, mo fẹ́ rí i pé mo fit nítorí kálàáfíà mi lè máa ráwẹ̀ gbà, kálàáfíà mi ó lè máa rí tàhájùdì ṣe, kọ́ mọ́ bá a tètè rẹ́ra. Mo fẹ́ maintain àlàáfíà yẹn fẹ́ sìn, màá gbá ládàá lé ní tí ń ṣe wọn. Tí n bá wà mọ́ṣáláṣí táníyàn mi ò bá dá lérí ẹ̀, tó yẹ pé mo wà ń bẹ̀ kan lè pè mí lálá akírun, kára ayé lè yìn mí, kan lè pò kìkì mi ló jẹ́ ń lọ hajj pé kan lè pè mí lálàájì, kémi náà lè kí n lè ní beauty title yẹn. Kò yẹ kírù mímọ́ tí ì ṣe hajj dìwò yìí ló gbé mi lọ́bẹ̀. Ìní gba ládàá kankan. Ẹni tí ń bẹ ní fitness center ń gba ládàá, ẹni tí ń ṣe exercise ń gba ládàá. Kódà ẹni tí ń lọ sọ́fíìsì táníyàn rẹ̀ bá dá lórí ẹ̀, tí ń lọ sídìí ọjà rẹ̀, sídìí ṣọ́ọ̀pù rẹ̀ pé Ọlọ́run mi ìfẹ́ jàrámù ló gbé mi débí, yóò gba ládàá. Ẹni tí ń lọ Mọ́kà kò rí ládàá gbà, ẹni tí ń yọ zàká kò rí ládàá gbà nígbà míì, nígbà táníyàn bá ti dá. Àníyàn la gbé ládàá lérí iṣẹ́ ní kálukú fi gbọdọ̀ máa yẹ àníyàn rẹ̀ wò time to time. Àwọn sàhábà Ànábì ridwanullahi alaihim wọ́n rárákùnrin kan tó sangun ìwọ̀n ṣe wàhálà ń làágùn. Wọ́n á sọ pé àgùn tẹ́lẹ̀ ìwà ńlá ìlérí ayé lásán tí ó tàn. Kò bá dẹ̀ dáa kó yẹ sí pé nítorí jihadi kan sójú ọ̀nà Ọlọ́run ọba ní fi ń ṣàdúrù wàhálà yìí kó lè rí ládàgbà. Ànábì ní ẹ fílẹ̀ o, in ti ń ṣe ìyẹn náà. Tó bá yẹ sí pé nítorí pé kó lè fìdí ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ ló ń jẹ àláàlì ni, ń gba ládàá o. Èyí tí ń túmọ̀ sí pé àníyàn tó bá gbé wa ṣiṣẹ́ ni ó máa generate ládàá fún wa. Wọ́n béèrè lọ́wọ́ Sáàlù Tustari, ìkànnì àwọn afáàgbẹ̀ ẹ̀sìn ni, wípé ayu shay'in ashaddu ala nafs
tó fi mọ̀ pé tọ́pìkì tá à ń sọ lé ní kì í sọ̀rọ̀ eré kì í sọ̀rọ̀ àwàdà ìtọ́lágbára jù fẹ́mi kí ni ó ní al-ikhlas kí n ṣiṣẹ́ nítorí tọlọ́hun tá a pàkọ́lé ọ̀rọ̀ wa pé nítorí tọlọ́hun yẹn ló lágbára jù nínú gbogbo iṣẹ́ ó lágbára fàáfà láti ṣe ó tọrọ lẹ́gbẹ̀hùn kódà ẹ̀dá tí mo lágbára jù fún àáfà ni ṣẹlẹ̀ ní tí ẹ ṣàfà tí ò kẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó bá fẹ́ lọ ṣe bísínẹ́sì rẹ̀ ó gbà pé owó mọ̀ ń wá ayé mọ̀ ń wá ń bẹ̀ àníyàn rẹ̀ clear kò sì sábúrú kíyàn wá owó lọ sí di ọjà tó bá ti já láàlì gbà ń pé àáfà kéwú lókè ndí kéwù náà láti máa fi wá owó a máa wá fi tó yẹ ká fi wá kì á máa wá owó àti plùgbàdì al-ikhlas ká ṣiṣẹ́ nítorí Ọlọ́run ọba ayára kọlù púpọ̀ bàbá dálé kéwúlẹ̀ adálẹ̀ nítorí èrò adálẹ̀ nítorí kánlémí èmi làáfà àgbà tó tóbi jù ní gbogbo ilẹ̀ yìí èmi nílé kéwù mi tóbi jù ní gbogbo ilẹ̀ òkìkí tí ń bẹ́ńbẹ́ àti ọlá tí ń bẹ́ńbẹ́ owó tí ń bẹ́ńbẹ́ a máa tètè kó sí wa lọ́kàn ẹ̀rí tá a máa jà síta lọ́kọ́kọ́ dálé kéwúlẹ̀ ǹjẹ́ ìfìmọ̀ ipa ìṣiṣẹ́ nítorí Ọlọ́run a máa jà gidigidi ní àwa la kọ́kọ́ dá ti wálẹ̀ kẹ́yìn ó tó dá ti yín lẹ̀ àwa lọ́mọ kí wá pọ̀ ju ti yín lọ a máa jà nítorí tí yọ bàṣẹ wa jẹ́ tálọ́lọ́run gba tiẹ̀ àríro èmi mo kọ́kọ́ dá tèmi lẹ̀ ni mọ́ṣáláṣí tiwa yìí ṣáájú ti yín nítorí bẹ́ẹ̀ lọ pa ti yín rẹ́ tiwa yìí lálákọ̀ọ́kọ́ tálọ́lọ́run gba tiẹ̀ a kì í kíyèsí mọ́. al-Imam Shafi'i rahimahullahu ta'ala ó ní wàdìtú ananasa ta'allamu hadha al-ilm àmọ́ ohun mi nígbà míì káwọn èèyàn kéwú lọ́dọ̀ mi àwọn tírà tí mo kọ yìí kan wá kí kan mọ̀ tí ń bẹ́ẹ̀ gbogbo mímọ̀ tí ń bẹ lágbárí mi yìí kí n rí bí gbé sórí àwọn èèyàn kan mọ̀ látọ̀dọ̀ mi ala alla yunsaba ilayya minhu shay kan wá kí tán kan sì mọ́ sọ pọ́dọ̀ mi làwọn ti kí àmọ́ ohun mi bẹ́ẹ̀ ẹ gbọ́ mi àmọ́ ohun mi bẹ́ẹ̀ wọ́n náà kémi bíra mi nísìn kí wọ́n náà máa wá yẹ̀ wò gbogbo àwọn tọ́ ọmọ àti gbogbo aláàfáà tí ń gbọ́ mi ọlọ́mọ kí ó ti ń gbọ́ mi àbíra wa léèrè ẹni tó kọ́ lálùkùránì tó ké kùránì láti wẹ̀ dé parí lọ́dọ̀ rẹ̀ ó tún kí àwọn tírà míì lọ́dọ̀ rẹ̀ ọwọ́ àmọ́ kí wọ́n wá yanjú tán wọ́n á ń pé àwọn àfáà wo ló tiẹ̀ ló tún dolórí látara wọn ló kéwú lọ́dọ̀ wọn kọ̀ wá rántí fowókọ̀ rẹ̀ sí bó ni ó ṣe dùn ọ́ tó Imam Shafi'i ní opposite ní kéèsì lọ́dọ̀ tòun opposite ní kéèsì lọ́dọ̀ tòun àmọ́ òun kóun kọ́ àwọn èèyàn ní kéwú kán dọlọ́là látara tòun kán mọ́ wàá tiẹ̀ dákọ̀ òun pọ́dọ̀ àwọn gan lòun ti ké òun ò fẹ́ san látàyé inú òbí wọ ni inú òbí èmi náà pé ọmọ ìyẹra ọ̀rá dúdú wàhálà mi láre àfi bí ìgbà páyé mo ti fẹ́ jèrè ẹ̀ àfi bí ìgbà pé nítorí ìkẹ́lẹ́ mọ́ dákọ̀ mi mo fi kọ́ wọn kéwú la fi sọ pé ṣé nítorí tọlọ́run náà kálukú wa fi ń ṣiṣẹ́ àbí nítorí nǹkan mi ẹni tó bá ń tìtorí Ọlọ́run ṣiṣẹ́ kódà bí wọn bá rántí kí ikú iṣẹ́ ẹni tẹ́ ẹ ṣe lóore tí ó bá rántí kí ọkú iṣẹ́ ó tún ṣe lóore míì tó bá tún padà wá nítorí pé kó dúpẹ́ yẹn kọ́ ni ó tiẹ̀ ríro la nuridu minkum jaza'an wala shukura innama nut'imukum liwajhillah a fún yín ló ń jẹjẹ nítorí tọlọ́run ni o ẹ máa ràn yín sí wa kó wá dúpẹ́ o la nuridu minkum jaza'an ààrẹ tí pé tó bá di lọ́la náà àmọ́ ibi táwọn ọmọ tiwa náà dé bóyá ilẹ̀ padà ràn wọ́n lọ́wọ́ wala shukura ààrẹ tí ààrẹ tí kọ́ dọ̀la kẹ́ wá mú oore pé alágbájá ó mú oore èmi náà ti ràn án lọ́wọ́ rí láàfin ní pọ́mọ wa jókòó ká mọ̀ pìtàn fún pé àwọn tí mo ṣe lóore rí ni wọ́n mú oore àṣoore fún wọn torí kan lè rántí ẹ̀ ọlọ́mọ ṣàfiwá sínú àwọn ẹrú rere bẹ́ẹ̀ ó lágbára ó le gan mo fi sọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé tó bá túnra rẹ̀ bí lẹ́ẹ̀kejì àṣírí ó tú sí wọn náà lọ́wọ́ pé ọ̀pọ̀lọpọ̀ owó òṣìṣẹ́ nítorí Ọlọ́run Sufyanu Thauri àfa àgbà ìmámù ẹ̀sìn tó gbajúmọ̀ típò rẹ̀ tóbi nínú Islam ó ní ma alaju shay'an ashadda alayya min niyyati kò sí tí mo gbógun tì tó lágbára jù fún mi tó wà challenging tí mo jagun ẹ̀ tó le jù tó dàbí àníyàn innaha tataqallabu alayya àmọ́ yí padà mọ́ mi lọ́wọ́ yín fàníyàn rí bẹ̀rẹ̀ iṣẹ́ mi jọ mi táníyàn yẹn pure níbẹ̀rẹ̀ nígbà tí ọ̀yà táwọn yẹn bá ti ń kí mi kú orí tán kí mi kú sí àná ó ti di pé yìnyín jẹ́ ń ṣe mí nítorí yíyìn àná ló jẹ́ ń fẹ́ ṣe mí kì í ṣe nítorí ìtọ́lọ́run mọ́ níjọ wọn bá wá kí mi àmọ́ wá ṣe mí bákan pé èyí ṣe tí wọn ò kí mi kú iṣẹ́ yìí èyí ṣe tí wọn ò fi iṣẹ́ yìí yìn mí gbogbo àlà ń wérí yìn tá a bá ṣiṣẹ́ gbogbo àlà ń wá kán dúpẹ́ fún wa tá a bá ṣiṣẹ́ rí tá a bá sì ní kí là ń tìtorí ẹ̀ ṣiṣẹ́ á ní nítorí Ọlọ́run ṣé nítorí Ọlọ́run ni àbí nítorí eré yìn àbí nítorí gbajúmọ̀ àbí nítorí owó tó bá dijọ́ alkiyama anabi sallallahu alayhi wa sallam ní àwọn mẹ́ta kan bẹ̀ àwọn lákọ̀ọ́kọ́ fi kóná awwalu man yusa'aru bihimun nar tó bá dijọ́ alkiyama àwọn mẹ́ta ni alákọ̀ọ́kọ́ òun lẹni tó kéwú àáfà ọmọ kéwú
tó bá di ọjọ́ kíámà Ọlọ́run máa sọ fún pé ọmọ tòótọ́ ó dálé kíwúlẹ̀ èrò pọ̀ lẹ́yìn rẹ̀ wọ́n lọ́mọ kíwù rẹ̀ pọ̀ jù wọ́n jẹ́mọ́ rẹ̀ pọ̀ jù àmọ́ ṣe bó ṣe dúdú ẹ̀ léyò kọ́lẹ̀ alimun kán lè sọ pé ní mímọ̀ ní ẹni akọ̀kíìlì wọ́n ti sọ bẹ́ẹ̀ níjọ́ tó ń bẹ láyé èmi kọ́ lọ bá dòwò pọ̀ òkìkí lọ bá dòwò pọ̀ orúkọ lọ bá dòwò pọ̀ ló fi kọ́ tíra ló fi kọ́ mọ́ ń kéwú wọ́n ti sọ iná ló kù kò sẹ́sàn mọ́ ọlọ́mọ sọ̀rọ̀ wa bẹ́ẹ̀ ẹnì kejì ẹni tí ń náwó sójú ọ̀nà Ọlọ́run ọ̀nà náà débi tán fi jẹ bàbá àdínì wọ́n fún un lóyè wọ́n fún un láwọ́ọ̀dù lóríṣiríṣi ó ti fọkàn sí tó bá dijọ́ àlùkìyámọ̀ pé wọ́n bá yọ̀nù pàdé tọ́lọ́run bá dijọ́ àlùkìyámọ̀ ṣé bó náà nítorí kan lè fi ọjọ́ yìí ni níjọ́ ní tí wọ́n fi ọjọ́ yìí ṣe bọ́ kanra olẹ́ ẹnìkan tí kì í náwó tó ẹnìkan tí kì í dáṣẹ́ tó mọ́ṣáláṣí tó ọ ni wọ́n fi joyè wọ́n padà fìwọ́ náà jẹ́ ó sì gbaládà rẹ̀ ó ti gbẹ̀san rẹ̀ kí ló tún wá lọ́dọ̀ tèmi àṣé kí wọ́n yàn tiẹ̀ sóore kán mọ́ forí yẹn mọ̀ yàn àṣó pé yàn àṣé káwọn yẹn mọ̀ kíyàn kú eríire kán mọ̀ kíyàn kú iṣẹ́ yẹn gan ló léwu fún yẹn jù tíyàn bá gbọ́ yé òun lẹ́ni kejì ẹni kẹta táàtù jẹ níyà tó bá dijọ́ àlùkìyámọ̀ ẹni tó nígboyà tí ń sòdodo tí ń jagun sójú ọ̀nà Ọlọ́run ọba tó bá dijọ́ àlùkìyámọ̀ òun náà lè wà disappointed wọn ní kíni òní tọ́ra níyàn tó fi ṣiṣẹ́ àníyàn pé gbogbo èèyàn mọ̀ sọ pé olódodo lágbájá olódodo ni ń jagun sójú ọ̀nà Ọlọ́run ọba ló fi ṣiṣẹ́ kìí ṣe pé nítorí kò lè yọ Ọlọ́run ọba nínú mọ̀ lọ́nu náà ẹlọ́mọ sọ̀rọ̀ wa bẹ́ẹ̀ Olúwa ló ti sọ̀rọ̀ inú Al-Qur'an ní wa ma umiru illa liya'budullah àṣẹ tá a pa gbogbo aráyé náà ní pé ẹ̀sìn lọ́hùn mukhlisina lahu ddina hunafa ẹ fi ikhlasu sí òun nìkan ní kẹ́ ẹ fún Ànábì lọ́lọ́run ní man amila amalan ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan ashraka fihi ma'iya ghairi tó ní kémìà Ọlọ́run ní sọ bẹ́ẹ̀ pé ó wá ní kémìà àti nǹkan mi ò mọ̀ pín mara wa lọ owó yìí mọ́ náà nítorí Ọlọ́run àti wípé káwọn èèyàn lè mọ̀ pé Ọlọ́run gbàdúrà wa náà sọ láti rí pé tí ń jẹ́ sábàbí kejì tó fi náwó ọ̀hún Ọlọ́run taraktuhu wa shirkahu èmi ò ní mú yìí tó pín fẹ́mi mọ́ èmi ò yàn dẹ́ fún àníyàn kejì ń lódìndí ẹjẹ́ àtún àníyàn wa ṣe lérí ní tábà mọ́ ṣe ẹjẹ́ àtún àníyàn wa ṣe lérí ní tábà mọ́ sọ iṣẹ́ eré tí ń ṣòro ṣe ó kéré iṣẹ́ eré ń kéré sí láyé ni ẹnu wọn tá àtún wá ń rí ṣe ẹ̀ náà kọ́ mọ́ bàjẹ́ o ẹnu wọn kéékèèké tá à ń rí ṣe lóru àtọ̀sán nínú iṣẹ́ nínú àwẹ̀ nínú òdodo àtànkan míì tó jẹ́ nǹkan ìwọ̀ tá à ń sá fún ẹlòmíì ń sá fún nǹkan ìwọ̀ nítorí kó lè rí fi proud ni pé kìí ṣe nítorí tọ́lọ́hun kódà ẹlòmíì ń tẹríba nítorí kí wọ́n lè sọ pé mọ́ tẹríba ẹlòmíì ó tún máa ṣe ìkìláàsù tá à ń wí náà yóò tún máa sọ fáwọn èèyàn pé nítorí Ọlọ́run ó fi ń ṣiṣẹ́ ó nídìí kó tún sọ fáwọn èèyàn ìsọ fáwọn èèyàn náà tó ń bà ọ́ níṣẹ́ jẹ́ ni torí pé tó o bá ṣiṣẹ́ nítorí Ọlọ́run náà ló yẹ kó o fi mọ́ ṣe lọ kìí ṣe pé nítorí kó o lè ríbi sọ fáwọn èèyàn pé nítorí Ọlọ́run ló fi ń ṣiṣẹ́ ọ̀rọ̀ tó lọ́jú pọ̀ ni gbogbo ẹlẹ́mìí ni ó máa chẹ́kì ẹ̀mí ara rẹ̀ bá ti ń sọ yìí pé ṣé n tán sọ yìí bá mi wí àbí ọ̀bá mi wí ara àwọn ẹni rere tí wọ́n ti ṣáájú lọ gbà wọ́n ń ṣe rere láì mọ iye ọdún wọ́n kú tán lára ayé tó discover ipá wọn ń ṣe Ali ibn Hussein wọ́n ní níjọ́ tí ń bẹ láyé radiyallahu anhu wọ́n ní ìdílé ojúlé ọ̀tọ̀ọ̀tọ̀ tó lé ní 100 ní Madina ní fíìdì lóhun nìkan ní fóúnjẹ ránṣẹ́ sí wọn tẹ́nìkan ọmọ àfìgbà tó kú àìmọye ọdún ló fi ṣe bẹ́ẹ̀ nígbà tó kú tán táwọn ìdílé wọn òrò ń jẹ máa náà mẹ́ni tí ń bọ̀ àwọn lówó àwọn kan sọ pé lálẹ́ mọ́júmọ́ ní máa fi aṣọ bojú ní máa lọ gbé nǹkan oúnjẹ síwájú ilé káàkiri fáìmọye ọdún bẹ́ẹ̀ nígbà tó kú tán tí wọn òrò ń jẹ mọ́ ni wọ́n tó discover pé òun ní ṣiṣẹ́ ṣebí nítorí ìkìláàsù ni kíṣẹ́ rẹ̀ má bàa bàjẹ́ tèmi ọba búyàn 5 naira lé ní màá ṣe selfie àyà fọ́tò pẹ̀lú ẹ̀ kí gbogbo èèyàn ó lè mọ̀ yín tí wàá purọ́ fún yín pé mò ń ṣe nítorí kí n lè encourage ẹlòmíì náà ní kẹ́yìn náà lè donate kẹ́lẹ̀ tèmi aláníyàn sí mọ̀ ipá níyàn mi ti dàrú níjọ́ tíyàn bá ti sòdodo pẹ̀lú ara ẹ̀ yọ́ mọ̀ bí òun kù sí yọ́ mọ̀ solution ọ̀rọ̀ rẹ̀ níbẹ̀nu àwọn àfáà tó ti kọjá wọ́n ní níjọ́ kan ṣe tìláwà Kùránì lọ́wọ́ gbé Kùránì dání ẹni tó wà pẹ̀lú ẹ̀ ní sọ̀tàn fara ayé ẹnìkan kan lẹ̀kùn wọ́n fẹ́ wọlé ó sì sáré numi lójú torí ń sunkún bí ti ń ṣe tìláwà lọ́wọ́ ni ó sáré numi lójú ó sáré gbé Kùránì síbì kan gbà tó ń tọ̀ ń wọlé tó jáde tó ń tọ̀ ń lọ tán ni ẹni tó wà pẹ̀lú ẹ̀ wá ń bi pé èsì tẹ́ numi lójú tẹ́ gbé Kùránì sẹ́gbẹ̀ẹ́ kan nígbà tẹ́ni ẹ̀kan fẹ́ wọlé ó ní ẹni yẹn wá lánàá nígbà tó wá lánàá ó bá mi tí ń ka Kùránì lọ́wọ́ náà ni ó sì bá mi tí ń sunkún tó bá tún wá wálé ni tó tún bá mi bẹ́ẹ̀ yóò mọ̀ sọ fáwọn èèyàn pé mo mọ̀ sunkún tí ń bá ń ka Kùránì yóò sì mọ̀ sọ fáwọn èèyàn pé Kùránì ni mo ka gbogbo ìgbà ló jẹ́ ń sáré numi lójú ló jẹ́ ń sáré gbé Kùránì sẹ́gbẹ̀ẹ́ kan ṣé mi ó ṣe bẹ́ẹ̀ ṣé wọn náà ó ṣe bẹ́ẹ̀ ìkìláàsù ṣé nítorí Ọlọ́run la fi ń ṣiṣẹ́ àbí nítorí ayé àbí nítorí ènìyàn àbí nítorí òkìkí àbí nítorí kan lè ròyìn wá rírí. Hamdun ibn Ahmad wọ́n béèrè lọ́wọ́ àfa àgbà ni wípé wáàsí yìí pọ̀
àwọn àfáà tí wọ́n ń ṣe wáàsí ti pọ̀ nísìn èyí ṣe tí wáàsí kò lápa dàbí wáàsí àwọn ará àná tí ń lápa lára àwọn èèyàn ma balu kalami salafi anfa'u min kalamina èyí ṣe tọrọ àwọn àfáà tó ṣáájú wúlò ju tiwa lọ qala li annahum takallamu li'izzi al-islam ó ní nítorí pé táwọn èèyàn bá fẹ́ sọ̀rọ̀ àníyàn tí ń gbé wọn sọ̀rọ̀ àníyàn pé kí islam ó lè lékè wọ́n fẹ́ fa òdodo sókè wọ́n fẹ́ fọ̀rọ̀ Ọlọ́run Ọba sókè ni wa najati nufus àánú àwọn aráyé ṣe wọ́n pé dúdú àwọn ẹ̀mí wọ̀nyí kọ́ mọ́ bẹ́ṣù lọ ẹjẹ́ ajá dúdú ẹ̀mí ìgbà lọ́wọ́ èṣù ká fi wọn ká dìlíva àwọn fọlọ́run Ọba wàrídọ̀ arrahman àti pé ká lè báyọ̀nù Ọlọ́run Ọba àlékè ọlá pàdé ni wọ́n fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn mọ̀ níwọ̀n yóò dẹ̀ ṣàǹfààní fáráyé èyí ṣe táwa wá ń sọ̀rọ̀ 3 hours tá à ń ṣe show 4 hours tó wá jẹ́ pé dúdú ẹ̀ wà nahnu natakallamu li'izzi nufus kò wúlò mọ́ àníyàn tá a fi ń sọ ni pé wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí wọ́n fẹ́ gbìjà ara mi wọ́n fẹ́ fa ọmọlúwàbí mi lékè li'izzi nufus wọ́n fẹ́ jẹ́ kí ẹ mọ̀ skill àti talent tí mo ní níbi ọ̀rọ̀ sísọ wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ déédéé mọ̀ tí mo mọ̀ ìmọ̀ oríṣiríṣi references ìmọ̀ sọ̀rọ̀ gbogbo yín náà máa pé àfáà yẹn kún gan tẹ́ bá rí bí ṣe ń ṣẹ́ dànù bí omi wa talabi dunya nítorí mò ń wó kìkì mò ń wówó mò ń wọ́là wa ridal khalq mo fẹ́ kára yọnu sí mi n tá fi ń sọ̀rọ̀ nìyẹn tọrọ òfin lálùbáríkà bí ọ̀rọ̀ àwọn àná àwọn ẹni àná Ọlọ́run wọ́n ṣàforí ẹ̀ṣẹ̀ wa jìn wá o wọ́n ṣàfiwá sínú àwọn tí ó máa ṣiṣẹ́ nítorí ìtìwọ́ Ọlọ́run tí ò ní jẹ́ nítorí ẹ̀yìn tí ò ní jẹ́ nítorí òkìkí tí ò ní jẹ́ nítorí tí ó parẹ́ nǹkan ayé wala títóbi wọ Ọlọ́run subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.